ẹ ǹlẹ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹsẹ̀ tó kú ojúmọ́ mọ́ o. Ó mọ̀ tí ẹ̀ tó bí ọjọ́ mẹ́ta díẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbóhùn mi, ẹ ti mọ̀ pé Ọlábísí Àkàndé ọmọ Ládìgbòlù, òun náà ní bá yín sọ̀rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa ń mú ọ̀rọ̀ ìṣítí wá fúnra wa, pàápàá jùlọ nípa pé ká má bàa gbàgbé ibi tá a ti wà, àti pé ká má gbàgbé wípé ọgbọ́n ń bẹ lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀, a sì gbọ́dọ̀ kó gbogbo rẹ̀ dànù. Nínú nǹkan kan tí mo fẹ́ rán wa létí ẹ̀, òun náà ni ọ̀rọ̀ tá sábà máa ń bi àwọn ọmọdé, àbí ọ̀rọ̀ tí wọ́n tiẹ̀ bí wá ńgbà táwa náà wà lọ́mọdé. Nígbà tá a wà lọ́mọdé, wọn àti ẹ̀ máa bi wá, pàápàá jùlọ ní àsìkò ìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ìṣirò, tá a ti mọ bí a ti ń fi ọ̀kan kún èjì, tá à ń fi èjì tá a fi ń kún ẹ̀ta, tá a sì mọ ohun tí ń jẹ́. Lójú wa lọ́mọdé, a máa ń lérò wípé gbogbo nǹkan tó wà láyé náà ló ṣe é sopọ̀, gbogbo ẹ̀ náà ìsopọ̀ ló bá lọ. Àwọn àgbàlagbà ó wàá pè wá, wọ́n wàá sọ wípé ìwọ tí ẹ wo irú igi tí ń bẹ lọ́ọ̀kan yẹn, wọ́n á ní pé bẹ́yẹ mẹ́ta bá ń bẹ lórí igi yìí, tàbí ẹyẹ mẹ́rin wọ́n ń bẹ lórí igi yìí, a wá pe ọmọdé pé tọ̀, bí n bá lẹ òkò mọ́kàn nínú àwọn ẹyẹ tí ń bẹ lórí igi yìí, ẹyẹ mélòó ni ó kù ńbẹ̀? Lọ́kàn ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ ìṣirò, yóò wò pé tí n bá ní mẹ́rin, bàbá lẹ́kọ̀ọ́ mọ́kàn, mẹ́ta náà ni ó kù. Mo gbà á, bólùkọ́ mi ṣe kọ́ mi níléèwé náà nù. Ṣùgbọ́n ìdáhùn tó ṣe déédéé sí ìbéèrè yìí, òun náà ni wípé kì í ṣe ẹyẹ mẹ́ta ni ó ṣẹ́kù lórí igi o. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹyẹ kankan ò ní ṣẹ́kù lórí igi mọ́, torí pé bá a bá ti lẹ̀kùn mẹ́yẹ kan, gbogbo ẹyẹ ni ó fò lọ. Pàtàkì ẹ̀kọ́ yìí náà ni wípé kì í ṣe gbogbo nǹkan náà ló gba ìṣirò àbí mathematics. Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tó ṣe wípé èèyàn nílò àti lo common sense, ní tẹ́lẹ̀ bó ń pè ní common sense. Ó fi common sense rẹ gbé pé bí n bá lẹ òkò mọ́ ẹyẹ kan, àwọn ẹyẹ mẹ́ta tó kù, wọ́n ẹ ṣe dìndìnrìn, wọn ò sì ní jókòó kalẹ̀ pé èmi náà retí kẹ́ ẹ lẹ òkò tèmi náà mọ́ mi ò kí n tó fò lọ. Ẹ ti ẹ̀ gbìyànjú, ẹ tún bi àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ yìí láwọn ẹ̀kọ́ yìí, bóyá wọ́n tiẹ̀ lè rántí. Ìjẹ́ yìí náà tiẹ̀ rántí. Ká sọ ẹ̀ka dáhùn dúró ń bí fún tọ̀sẹ̀ yìí, ká tún pàdé nígbà míì lórí ìkànnì yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlábísí ọmọ Àkàndé. Ó dìgbà.